alajo kemo side o iyanzari anoni idunu to shubu layo kuma se di baje lai lai alhamdulillah gbogbo eyin te ja laduro ti mi te je ko sese ile yin ona yin ko ni baje gbogbo eyin alawo dis e ni damu e ni kagba ko lola nabi wa muhammad sallallahu alaihi wasallam mariamo ajo keso ti bo se ri wa so fun olohun so fe eyan ko je ko ye won pe olohun ti yo olohun ni mi se eyan lo se ba olopo olohun ti yo olohun ni mi se tani kan ba ni ko le le tani kan awon ti o ni o toro pe ka won o ni a o ma ni jura wa lo ko le je dede olohun ti yo olohun ni mi se oni olohun ti yo olohun ma ba le se fi se olohun ti yo olohun ni se le la se mo fun yansaria na olohun oba o nkan to ma ri to ma fi se gbiraga so po e olohun ni che ko ko wo la se ola se olodo olohun ola mo kan ma ibrahim ola ina atayina yansaria ku oriri Magenta, Pasoro, me. Olohun a tobi tobi me. Olupo to ko mo sha Olorun. Ta o gbodo ta pasi laye oye igi. Magenta, Pasoro, me. Olohun a tobi tobi me. Olupo to ko mo sha Olorun. Dilo
Lojo ayore, lojo ayore, lojo ayore.